Àkànjí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko ore. Alákànjí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko ore. Torí inú rẹ̀ mọ́ bá tòde jẹ́. Ìwọ mọ́ ṣe sọ̀dún ìbànújẹ́. Alákànjí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko ore. Àkànjí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko ore. Alákànjí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko ore. Orí inú rẹ̀ mọ́ bá tòde jẹ́. Ìwọ mọ́ ṣe sọ̀dún ìbànújẹ́. Alákànjí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko ore. Àádọ́tọ̀ọdún ló gbé o, àádọ́tọ̀ọdún ló gbé. Àádọ́tọ̀ọdún ló gbé o, àádọ́tọ̀ọdún ló gbé. Ọ̀pọ̀ èèyàn tọrọ Ọlọ́run òfun, àádọ́tọ̀ọdún ló gbé. Àádọ́tọ̀ọdún ló pé o, àádọ́tọ̀ọdún ló pé. Àádọ́tọ̀ọdún ló pé o, àádọ́tọ̀ọdún ló pé. Ọ̀pọ̀ èèyàn tọrọ Ọlọ́run òfun, àádọ́tọ̀ọdún ló pé. Ọlákànjí o, Ọ̀túnba Adédọ̀tun ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Àṣẹ̀ṣẹ̀ àpọ̀jù ọdún ayọ̀ ló máa ń ṣe. Ojúmọ́ tó mọ́ lóde tò ní ojúmọ́ rẹ̀ mẹ́. Ojúmọ́ tó mọ́ lóní kò sàn ọ̀ṣọ́wọ́ tirẹ̀ gbogbo. Láìdédé ní ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìwọ ò fẹ́ bá wọn ti ká àbámọ̀. Bẹ̀rù máa gbọ́ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ lẹ́nu làbẹ́yẹ. Onílò Nàìjíríà ní abẹ́ ní ọ̀wẹ̀. Èjèèjì mo jí lé bàbá mi. Ọjà rẹ̀ mi ló pè mí lórí àgbo. Adéjìká Àjọkẹ́ Adé. Ó ní máa bọ̀ wá bá mi kì í sí ayé mi. Ó ní ìfẹ́ mi ní ẹ̀mí mi ní. Ó ní bàbá àwọn ọmọ mi ní. Ọdún tó ṣe lẹ́yìn Nàìjíríà ṣe mọ́ lọ́lọ́ lọ́wọ́ bá. Orógbó ló ní ògbó. Àkànjí o, òbí ló bí kú dànù lórí ìrìn ọkọ̀ Àjọkẹ́ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ibrahim Adédọ̀tun máa gbọ́. Aya rẹ̀ ń gbé. Ìfẹ́ mi ní olómi gbó. Dàlí mi ní olómi gbó. Òun ṣáni mo yàn látọ̀run. Ìfẹ́ mi ní olómi gbó. Ìfẹ́ mi ní olómi gbó. Tẹ̀lé mi ní olómi gbó. Òun ṣáni mo yàn látọ̀run. Ìfẹ́ mi ní olómi gbó. Àkànjí máa gbọ́ wìrìwìrì lẹ́nu lágbẹ́gẹ́. Aya rẹ̀ lọ́dún tó ṣe lẹ́yìn Nàìjíríà ṣe mọ́ lọ́lọ́ lọ́wọ́ bá. Ó náà ò ní rí ilé ọmọ gánà. Àjọkẹ́ ń gbé wàrà fádà ọmọ gánà níyà. Ìgbéga ni mo tọrọ fún sẹ́rẹ̀ ọkọ mi. Ọ̀ọ́ni sì jẹ́ ọ̀ọ́ni sì mú lágbára lọ́wọ́ bá. Èwo yẹn àpọ́dún táwọn èrè òwò mìíràn. Adédọ̀tun Ọ̀túnba ni mo kí lọ́wọ́lọ́wọ́. Àjọkẹ́ gbé ń pamọ́ sá ọdún. Ó ní bí epo ní sẹ́lẹ̀kù. Ọ̀túnba Adédọ̀tun máa gbọ́. Ó ní bí odò ní tó mú wẹ̀. Àjọkẹ́ ní bí kí n ti rú lólùfẹ́ mi ní máa ṣe mí lọ́jọ́ gbogbo. Èyí fẹ́ràn ẹnu wọn fi ṣẹlẹ̀. Irun fẹ́ràn orí ó fi ṣẹlẹ̀ o. Ìwọ́dẹ̀ra wo wúrọ̀ tèmi ní ìgbà ṣoṣo. Èkúrọ̀ ńlá lábàkú ẹ̀wà èmi rẹ̀ máa gbọ́. Ọdún tó wá ṣe lè yóò ní jẹ́sìn. Aya rẹ̀ ní nǹkan ọjà pàtó bàbá rẹ̀ lọ. Ẹgbẹ́ lọ́jọ́. Ìyá bàbá ṣe púpọ̀ lọ́dọ̀ ti yẹ ọmọ lákèsì. Àkànjí o. Ìyá bàbá ṣe púpọ̀ lọ́dọ̀ ti yẹ ọmọ lákèsì. Wọ́n pé yẹ́yẹ́ kò mọ̀ mí ò wọ́n ti ká mọ́ rojú kóró. Ìbá mọ̀ ṣe pọ̀ kú wọn tàn. Ìyá rẹ̀ jẹ́ wọn gbé bá ọmọ rẹ̀ rìn dé lábí ẹ̀sán. Ó ṣe yẹn tí ó pa ọ̀lẹ̀ wí ti yẹ. Ó kúkú múra ẹ̀wà lọ́kùnrin ọmọ alákẹ́jọ́ bí
bí o nílé bàbá rẹ̀ adìyẹ ló ṣàgbàpọ̀ ojàre aládìyẹ lọ́gbọ̀n ààrẹ lọ́ta àti máa gbọ́ wìrìwìrì lẹ́nu la gbẹ́gẹ́ ààrẹ bá fún ní ládìyẹ sí làárọ̀ àfi gbọmọ ẹran lọ́wọ́ ẹni ẹ̀yin lọ́mọ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí náà ni ó jàre nílé bàbá rẹ̀ ọdún tó wá ṣe lẹ́yìn ó lẹ́ jáse mọ́ àyà rẹ̀ mọ rírì rẹ̀ ló ṣe gbé mi wá bí wọ́n ní fọmọ́sá ọdún lówó wọ́n ní kó pẹ́ lórí ilẹ̀ kíkànnì kẹsẹ̀kẹsẹ̀ wọ́n kó bàbá Ibrahim ni mo kí lọ́wọ́lọ́wọ́ bàbá Káàlì bàbá Mali ọ̀pọ̀ ọdún ọ̀sìn wá ṣẹyẹ ẹ̀rí adọ́gbàdélé ọkùnrin takuntakun tí fojoojúmọ́ sí sí àkẹ́lẹ́ wọ́n bá yẹ lọ́wọ́ kẹ́ wọ́n ṣe fọ́sù lóyọ ẹ̀mí obìnrin pa dé lọ́nà tó ní bí lẹ́yìn òfájọ́kọ̀ mi àṣì ìjàlẹ̀ mi ẹ̀rín tí ń gbẹ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ olóko tí máa fọ lóko sókè làkàn jíjẹ ọ̀tún bá dé dọ̀tún ọdún tó ṣe lè yọ ní jáse mọ́ orí lẹ́jọ́ bá ti wọ̀ ó nílé owó ọ̀nà tó bá ti tọ̀ ọ̀dọ̀nà ìyanu torí bẹ́rù bá ń bọ̀ rìn yọ sára rìn ní gbogbo èèyàn tó bọ̀ rìn lọ́dọ̀ tọ́jú èèyàn ọgbọ́n ọdún sì wá ìṣẹ̀yẹ ọdún tó wá ṣe lè yọ ní jáse mọ́ ọlọ́wọ́ bò ní mú ọ ọlọ́wọ́ bò ní tẹ ọ gbogbo bí ọba ti dẹ́sẹ̀ rẹ̀ tẹ̀ láyé ilẹ̀ rẹ̀ ni gbọ́ máa jẹ́ fún ọ ọ̀ọ́ni ṣiṣẹ́ lágbára ọlọ́wọ́ bá ọmọ rí onídùn kú mọ́ ọlọ́wọ́ ayá rí onídàájá láyà wọ́n